ọmọ ọlọ́dún gbéra nílẹ̀ òdìdè ọdún là ara tọdún là aróbì òdìlẹ́jì rẹ̀ ọmọ káyìndé ọmọye ébọ ọdẹ tí ń jẹ́ Esther ogún ọdún ló ní iyì lágbọ̀rọ̀ lọ́hùn ọba kórìjọ òṣètẹ̀mí sí aṣọdúnmọ́dún tó kúkúrú yẹn láwa aṣọdúnmọ́dún àṣòròmòrò láwa àṣòròmòrò ọdún wa nídé ká mọ́ bọ́mọbì lórí àtẹ̀rẹ̀rẹ̀ báyìí lójú owó mọ́ ń rí òjòjò níṣòwò kó mọ́ lè é nájà kókókó làárọ̀ táwọn ń lé ó wádìílé bàbá rẹ̀ Akúnlẹ̀ńlẹ̀ ọmọ olóyè èèmẹ̀kùn Àkúrẹ́ rómi méjì ẹ̀pẹ̀jẹ̀jì lálà àlàkàn tí ń pèrè aládùn ọmọ kò ṣe ń tọmọ Àkúrẹ́ kí bàbá yín mọ́ lálà aláìbẹ nínú òkè iye rẹ ọmọ ọlọ́jà méjì kan ná lórí ìjọ bí bàbá yín bá ná torí ta gún tán ẹmọ náà kan mẹ̀sì ànáyè ọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ ó má gàdá pérín obìnrin Àkúrẹ́ tó dò bọ̀ ó mọ̀ṣìmí ló pẹ́ fún ọmọ ọlọ́jà Òṣòdì ànáyè ọmọ ọlọ́jà Òṣòdì ànákòrò ọmọ wa ní ọmọ ẹkùn kò sígbà tí ìwà lò ó láyé onímọ̀ bànújẹ́ lórí ohun gbogbo tó ní láyé Dàmsí Kódẹ́ẹ̀dì ló gbé mi débi ọ̀rẹ́ dá kọ́kọ́ ó ní ẹ̀wá báńkì ó lè wá bá ń pọ́nlé ó ní tẹ bá ti rí ẹ́sẹ̀rì tẹ kúkúrú yẹn ó lé òun ládùn ó bá ní ìmáàmù òsì eyín fúdowó eyín mẹ́nugún arágbá sọ̀rọ̀ ẹni ọkùnrin kò lọ́wọ́ tí gbogbo wọn yọwọ́ ọ̀sẹ̀ wọn ní bẹ́lẹ̀ yóò bá jáyé ẹni àti ìjálè ẹni ikú nípa ọ fún wa ní kékeré àná wá ní ṣe ó onígbà kọ̀ọ̀kan ọ̀rọ̀ gbogbo tí dùn wọ́n nínú Olódùmarè níjó pa ọ ní ẹkún happy birthday to you ooo èjìrá ara ìsokùn ẹdún jọ bí o happy birthday to you.